Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Máa tẹjúmọ́ Jésù tó ń bẹ níwájú. Kristi Olúwa wa ní balógun wa. Wo àsíá rẹ̀ níwájú rẹ̀. Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. Ní orúkọ Jésù, ogun èṣù sá. Ǹjẹ́ Kristi ológun máa ń sòsì ṣẹ́gun? Ọ̀run á pàdé mi ní ihò ìyìn. Ara gbóhùn yìn ga gbóríyìn sókè. Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Ṣàtẹ̀júmọ́ Jésù tí ń bẹ níwájú. Bí ẹgbẹ́ ogun ńlá níjọ Ọlọ́run. Ara àárín lọ́nà táwọn mímọ́ rìn. A kò yà wá nípa, ẹgbẹ́ kan ni wá. Ọ̀kan ni ìrètí lẹ́kọ̀ọ́ nífẹ̀ẹ́ o. Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Ṣàtẹ̀júmọ́ Jésù tí ń bẹ níwájú. Ìtẹ́ àtijọba wọn yìí lè parun. Ṣùgbọ́n ìjọ Jésù yóò wà títí láé. Ọ̀run á pàdé, kò lè borí jọ. A ní ìlérí Kristi, èyí kò lè yẹ̀. Ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Ṣàtẹ̀júmọ́ Jésù tí ń bẹ níwájú. Ẹ máa bá ní kálọ, ẹ̀yin ènìyàn. Dòun yín pọ̀ mọ́ wa nú orin ìṣẹ́gun. Ògo ìyìn ọlá fún Kristi ọba. Èyí ni yóò máa jẹ́ orin wa títí. Ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Ṣàtẹ̀júmọ́ Jésù tí ń bẹ níwájú. Àmín. Ọlọ́run wa, ìyìn, ọpẹ́, ògo, ọlá ni fún orúkọ yín. Ẹ̀yin tẹ́ tún fún wa ní àǹfààní láti tún gbọ́ ohùn yín lẹ́ẹ̀kan sí i. Ògo ni fún orúkọ yín, Olúwa. Mo gbàdúrà ní àkókò yìí, Jésù, kí ọ̀run kó ṣí, ká rí àánú gbà nípasẹ̀ ọ̀rọ̀ yín. Kí ògo, ìyìn, ọlá kí ó yẹ fún orúkọ yín. A gbé yín ga Ọlọ́run wa. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibi kíkà wa ní
onídàájọ́ orí ìkẹjọ, onídàájọ́ orí ìkẹjọ, ẹsẹ̀ ìkejìléníogún títí dé ìkẹtàléníogún. Onídàájọ́ orí ìkẹjọ, ẹsẹ̀ ìkejìléníogún àti ìkẹtàléníogún. Àwọn ará Ísírẹ́lì wí fún Gídíónì pé, jọba lórí wa, ìwọ, àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ pẹ̀lú, nítorí tí ìwọ ti gbà wá lọ́wọ́ àwọn ará Mídíánì. Ṣùgbọ́n Gídíónì dá wọn lóhùn pé, èmi kì yóò jọba lórí yín, bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi kì yóò jọba lórí yín. Olúwa ni yóò jọba lórí yín. Rírìn nínú ọgbọ́n Ọlọ́run. Rírìn nínú ọgbọ́n Ọlọ́run. Níbi tí a kà yìí, Gídíónì, Olúwa ti lò ó púpọ̀ láti gba ọmọ Ísírẹ́lì kúrò nínú ìyà àwọn ará Mídíánì fún ọdún 7. Àwọn ará Mídíánì kì í ṣe àwọn tí Ísírẹ́lì lè gbàgbọ́ pé àwọn tẹ̀lé bọ́ lọ́wọ́ wọn rárá. Wọn ò gbàgbọ́. Ìyà ọdún 7 yìí ó ju 20 ọdún lọ fún wọn, nítorí pé ajẹrun ni Mídíánì ń jẹ wọ́n. Nígbà tí Ọlọ́run wá lo Gídíónì láti tú ọmọ Ísírẹ́lì sílẹ̀ tani Gídíónì, ajẹ́ àwa náà lè dòmìnira lọ́wọ́ àwọn èèyàn kéèyàn yìí. Gídíónì wá já dá májẹ̀mú pẹ̀lú ẹ̀ wípé ìwọ àtàwọn ọmọ ẹ̀ àti ìrandíran yín kẹ́kọ̀ọ́ máa jọba lórí wa. Ìyẹn kẹ́ máa jọba o, nítorí pé n tó ṣe àrírú èrè. Gídíónì wá dáhùn, ó ní, ẹ má jẹ́ kọ́rọ̀ rí bẹ́ẹ̀ o. Èmi ò lè jọba lórí yín o. Èmi ò sì ràjọba lẹ̀ fáwọn ọmọ mi. Olúwa ní kẹ́ jẹ́ kó máa ṣe ìjọba lórí yín lọ. Ẹ rí i pé bí àkọ́kọ́ ni àwọn ọmọ Ísírẹ́lì ti ń wá ìjọba àti ọba tipẹ́ kó tó di pé wọ́n ráyè nínú ayé Sọ́ọ̀lù lásìkò Sámúẹ́lì. Wọ́n ti wọ́ tára bá ti tù wọ́n, wọ́n ó wo ẹni tí ó mú ìtura yẹn wá. Wọ́n á sọ dóòsà kékeré pé wo tó parí jarí mu ó yá jọba lórí wa. Máa ṣe ìjọba lọ, ìjọba rẹ̀ wù mí yéye o. Ṣé rí tó ṣe ń ṣẹlẹ̀ kò yàtọ̀ fún àwọn nǹkan tá ń rí ní ìran wa. Kò yàtọ̀ fún nǹkan tá ń rí nínú ìran wa. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá pàgọ́ ti ohun tí Ọlọ́run tọwọ́ wọn ṣe. Nígbà tí wọ́n bá pàgọ́ tì, nígbà táwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n tẹ̀lé gorí òkè lọ, tí wọ́n rí mọ̀nàmọ́ná, tí wọ́n rí Jésù bó ṣe paradà, tí wọ́n rí Èlíjà, tí wọ́n rí Mósè, wọ́n ní Jésù, àwa mẹ́ta tá a tẹ̀lé ọ, a níbi lọ o. A níbi lọ, a máa kọ́lé, là máa gbé bí. A kọ̀kan fún Mósè, a kọ̀kan fún Èlíjà, a kọ̀kan fún wọn. Bó tẹ̀ já wa ń sùn ń ta, ó pé wa. Àwọn èèyàn, àwa tí a jẹ́ ìran èèyàn, a kì í pẹ́ láti tètè mú nǹkan ńlá nínú àwọn ìrírí wa. A kì í, òun ló ṣe lénìí ló jẹ́ wípé ẹlòmíì, ẹni tí ó sì ń sọ ìrírí ìbápàdé tó sì ń sọ ohun tó ṣẹlẹ̀ 20 ọdún sẹ́yìn ni. Kì í ṣe pé nǹkan tuntun wà, ṣùgbọ́n ẹyọ kan tó rán mọ́nu yẹn, tó wà lẹ́nu ẹ̀ pé òun rántí 20 ọdún nígbà tí Olúwa pàdé òun lórí òkè òye. Ó ti gbàgbé pé Ọlọ́run 20 ọdún ni ní tòótọ́, ṣùgbọ́n ẹ̀kan lánàá ni, léni àti títí ayé. Wípé nǹkan míì wà tó tún gbọ́dọ̀ fàyè yẹn ṣe. Pé eérú ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ, iná ẹ̀ ti jó parí. Olúwa ti dáná tuntun. Iná orí pẹpẹ ò sì gbọ́dọ̀ kú.
bínú orí pẹpẹ ò bá sì ní kú, àfi kí a kó eérú yẹn kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń gbé ìgbé ayé wọn náà nígbà tán bá ní ìpèníjà báyìí lórí n tó ṣẹlẹ̀. Ṣé èmi ni mo di bá ọkùnrin mẹ́ta? Ẹlòmíì lè lọ para ẹ̀. A ti gbàgbé wípé Ọlọ́run kan lánàá, kan léni, kan títí ayé ni. Kì í ṣe n tó ṣẹlẹ̀ lánàá nìkan ni ó fi sọ ohun tí ó ṣẹlẹ̀ lénìí. Gídéónì kọ̀, ó lóun ò gbà, ó lóun ò jọba. Ó ní àwọn ọmọ mi, èmi ò sì ní fi wọ́n jọba o. Èmi ò ra ìjọba lẹ̀ fún àwọn ọmọ o. Ẹ sì rí i pé ó dáa ká máa rìn nínú ọgbọ́n Ọlọ́run. Ẹ rí i pé ìkan nínú wọn padà ya wèrè. Wèrè tí mò ń sọ kì í ṣe pé ó ń bugi jẹ́ o. Ṣẹ́ni mọ̀ nígbà tí èèyàn bá kò nínú ìlànà tí a fi bí, tá ń pè ní Abimeleki, nígbà tá a bá dórí 9, ó nìkan ó sì pa 70 àwọn ọmọ Gídéónì, ó pa wọ́n lẹ́ẹ̀kan náà pọ́n nítorí pé ó fẹ́ jọba. Ó ń sọ fáwọn àwọn ẹbí yẹ pé bàbá mi lọ bó wo, èmi máa jọba o, èmi máa jọba o. Àwọn tó sì wò pé ó lè díhun lọ́wọ́, àwọn ọmọ Gídéónì tó kù ní ó pa gbogbo wọn lẹ́ẹ̀kan náà pam. Jótámù nìkan ló ráyè sá lọ. Ẹ wá wò ó, kán ní Gídéónì ó kò gbọ́n, kò ní oore ọ̀fẹ́ láti mọ ètò Ọlọ́run tó wò pé ẹ wò ó, ẹ má fi mí jọba, ẹ má sì jẹ́ kó ọmọ mi jọba. Bí Gídéónì kán ní ò lo ọgbọ́n yìí kó mọ nǹkan tí Ọlọ́run ṣe, àwọn Ísírẹ́lì ò bá máa sunkún wípé ẹni tí Gídéónì yàn fáwọn, òun ló ń pa àwọn, ló ń fi ìyà jẹ wọ́n. Gídéónì ò ra ìjọba lẹ̀ fún ọmọ kankan, kò ra ipò lẹ̀. Ohun tó rà ní orúkọ rere àti iṣẹ́ akíkanjú tó ṣe. Ta ló mọ̀ wípé yóò padà bí wèrè lọ́mọ tó jẹ́ pé gbogbo tí bàbá ẹ̀ sọ òun ló lòdì sí. Ṣé rí ará, pàápàá jùlọ mi ò mọ̀ bóyá ó ti yé Gídéónì ni pé àwọn ọmọ tá a bí jọ ẹ̀, ó ṣeé ṣe kí wèrè àti dìgbòlugi wà nínú wọn. Torí ẹni tó lè dìde tó pa 70 ọmọ níjọ́ kan, èmi ò rò pé èèyàn gidi ni. Mi ò rò pé ó yẹ kó máa gbé láwùjọ àwọn èèyàn. Ó ti wò ó pé àìbá mọ̀. Ẹ̀rù sì ń bà mí ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń ra ipò, tá ń ra ọjọ́ ọ̀la lẹ̀ fún àwọn ọmọ láì tí ì mọ̀rú ọmọ tí ó gorí ipò. Pàápàá jùlọ àwa tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tá ti ń ra ipò sílẹ̀ fún àwọn ọmọ. Ọmọ ìbá jẹ́ dìgbòlu, ìbá máa tẹ̀ tí ì ní ìrírí ìgbàlà. Ẹ̀yin náà sì mọ̀, torí kò sí lè tó sẹ́yìn yín. Ṣùgbọ́n ẹ sáà fẹ́ kí ìjọ gbèrú. Ẹ mú gbogbo wọn, ẹ dákẹ́ bọ̀ wọ́n lọ́rùn. Ẹ sọ wọ́n di pásítọ̀. Ẹ ti pè wọ́n lólùṣọ́ àgùntàn. Ìjọ ń pọ̀ sí nítòótọ́. Gídéónì ò tí ì kú, làlàáfíà ń jọba. Tí Gídéónì bá lọ, ntọ́ ọmọ Ísírẹ́lì tí ó máa wí ni pé ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ìpín wo la ní nínú ẹbí Dáfídì? Kó ní kálukú kó padà ságọ́ ẹ̀ o. Torí tí Rèhóbóámù tó ṣe lẹ́yìn Sólómọ́nì nìyí. Nípìn kankan nínú ìdílé Dáfídì. Oníkálukú kó padà ságọ́ ẹ̀. Ẹ̀yin náà sì mọ̀ tẹ́ bá fẹ́ jó lóòótọ́ wípé àwọn ọmọ yìí tí ẹ ń ra iṣẹ́ fún, tí ẹ ń kó iṣẹ́ Olúwa lé lọ́wọ́, tẹ́ ní kí wọ́n máa jọba lórí àwọn ènìyàn, tẹ́ ẹ jókòó tẹ́ ń wò wọ́n ẹ̀. Ẹ̀yin náà mọ̀ wípé yàtọ̀ fún ẹ̀yin kò sẹ́ni tó lè gbà wọ́n ṣiṣẹ́. Yàtọ̀ fún ẹ̀yin tí ẹ jẹ́ bàbá, tí ẹ jẹ́ ìyá ẹ̀. Ẹ̀yin náà mọ̀ wípé àwọn ọmọ yìí ò lè lọ ibikíbi kí wọ́n wúlò. Bí nǹkan ò bá sì tí ì túká lọ́wọ́ wa, kì í ṣe wípé kò ní túká. Ìbẹ̀rù pé Gídéónì ó ti ṣiṣẹ́ takuntakun ni. A gbọ́dọ̀ ṣe rí báyìí fún Gídéónì nígbà tó wà láyé. Ṣùgbọ́n tí Gídéónì bá lọ tán,
Wo àwọn àgbààgbà Ísírẹ́lì ó dìde o, nítorí pé wọn à lè sin bàbá ẹ̀ kán tún sin ọmọ. Wọ́n sì lè sin ọmọ kán ní ọmọ rìn lọ́nà. Ó rìn lọ́nà tí bàbá ẹ̀ rìn. Bàbá ẹ̀ lẹ́rìí ní tòótọ́. Mọ́mì, ẹ̀rí yín kún. Gídéónì ní ṣiṣẹ́ akíkanjú tá a bá ní parọ́. Ogun Mídíánù tẹ́sẹ̀, àwọn òkú tẹ́ jí dìde, àwọn arọ tẹ́ mú láradá, àwọn ìgboyà yín sáwọn eléégún, àwọn ìgboyà yín sí àwọn àjẹ́ àti oṣù, wọ́n mọ̀ yín, ìlú mọ̀ọ́ká ni. Ṣùgbọ́n àwọn ọmọ yìí sáwọn náà lẹ́rìí, ṣé wọ́n ní ìbápàdé? Ẹ̀yin kan ti wò wípé mo tẹ̀ wá wòye nísìn wípé iṣẹ́ ìjọba gan ṣé kò fẹ́ tún pé ju iṣẹ́ Olúwa tá a là ń ṣe báyìí lọ. Nítorí pé bàbá ò ní kúrò lẹ́nu iṣẹ́ ìjọba kó mọ ọmọ ẹ̀ kó fi síbẹ̀ pé kó máa bá iṣẹ́ òun lọ. Òun kálukú ní òṣìṣẹ́ táwọn fi gbà. Ṣùgbọ́n iṣẹ́ Olúwa ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀, àwọn Abimeleki láti kó ké sí lọ́rùn. Òun láti gbé wọn sí gbangba. Làwọn náà ń bú oṣó, ni wọ́n ń bú àjẹ́, ni wọ́n ń bú ẹlẹ́bọ lóògùn, ni wọ́n ń ta pọ́npọ́n ní gbangba ìsọjí. Bó tilẹ̀ jẹ́ pé à ń fọwọ́ ràdí fọwọ́ rọmọ ọlọ́mú kò jìnnà sí wọn. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe, kì í ṣiṣẹ́ ìyìn rere. Ẹ náà rí ṣùgbọ́n tí Élì fẹ́ jẹ kò jẹ́ kí Élì lè dá Hófínì àti Fíníásì dúró. Ṣùgbọ́n tó dájú ni pé nígbà tí ìyà bá dé, àjọjẹ ni. Àjọjẹ ni, kò ní dẹ́nikẹ́ni sí. Ará, a kì í rajọ́ ọ̀la bí eléyìí. A kì í fi àwọn èèyàn sínú májẹ̀mú tá a mọ̀ pé wọ́n lè tẹ̀lé. A kì í fi àwọn ènìyàn sínú ìdè tí a mọ̀ wípé nígbà tí a bá lọ tán, gọ̀ǹgọ̀ aṣọ, nítorí pé kò sí eléyìí tí Ọlọ́run fi pamọ́ fún wa. A mọ̀, à ń gbọ́, a kàn fi òwú sétí ni bí ẹni pa àrí tó ń lọ. A fi ìgò dúdú sójú ni bí ẹni pa àsùn. Àwa náà rí i wípé àwọn Abimeleki ló pọ̀ nínú nǹkan yìí. Abimeleki ni. Bí mo sì ti sọ síwájú, ẹ̀yin náà mọ̀ wípé yàtọ̀ fún ọ̀dọ̀ yín, kò sí ibi tí àwọn èèyàn ti lè wúlò. Ẹlòmíín rà fún aya, ẹlòmíín rà fún ọkọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bi yín sà, ẹ jẹ́ n bi yín mà. Ṣé àwọn ọmọ wọ̀nyí ẹ lè fọwọ́ wọn sọ̀yà níbi gbogbo? Tí wọ́n bá tẹ̀ ń kó lọ́dọ̀ yín tẹ́ ẹ lè kọ̀wé wípé tán bá dáràn, ẹ gbà pé mi ni mo dá. Ṣá lè fọwọ́ sọ̀yà débẹ̀ wípé ọmọ yín o tí mo fún yín o, gbogbo ohun tó bá ṣe ẹ gbà pé mi ni mo ṣe, nítorí pé mo mọ̀ wípé kì í ṣe ọmọ tó lè dojú ti Ọlọ́run. Gídéónì ti wò ó wò pé sáwọn eléyìí tán wà kékeré tán ti lọ tán jíwó tán lọ ń ṣèpáǹle. Àwọn tẹ́ pé ò jìnnà sẹ́nu wọn yìí. Sáwọn náà Olúwa fi sínú ìdè pẹ̀lú Ísírẹ́lì pé wọ́n máa jọba. Ẹ wo ẹ̀yin Ísírẹ́lì, ẹ jẹ́ kí Ọlọ́run máa jọba lórí yín. Ẹ fún wọn àti ìdílé tòun lẹ̀. Ó ti lóye wípé wèrè ń bẹnu àwọn eléyìí. Asín wọn pátápátá l'Abimeleki. Ó pa àwọn tó tuntun fi jọba gan lórí àwọn Ísírẹ́lì. Ó tún pa wọ́n. Ó sùn wọ́n mọ́lé ni. Èèyàn kéèyàn. Ẹ jẹ́ bàbá òsí lára ẹ̀. Rárá. Ọlọ́run sì ran Gídéónì lọ́wọ́ tó ń rìn nínú ọgbọ́n. Ísírẹ́lì ò lè pariwo pé ní tí Gídéónì kó bá wọn ni. Wọ́n mọ̀ wípé ní tí Abimeleki yàn ní í ṣe fún rẹ̀. Ará nínú Olúwa, ẹ jẹ́ á ṣe nǹkan bó ti tọ́ o àti bí tó yẹ o. Ẹ̀yin tẹ́ ń bá ọmọ yín wáyàwó ń sìn, tẹ́ ń bá wọ́kọ, ẹ náà mọ ọmọ yín o, ẹ mọ̀ o. Ẹ mọ̀ wípé iná ni o, kò ṣeé fọwọ́ kàn o. Ẹ̀yin náà mọ̀, ẹ sì ń sọ lójú àwọn èèyàn pé ọmọ gidi ni ẹ ń ra ọ̀làálẹ̀ fún, ṣùgbọ́n ẹ fẹ́ pa ẹnìkan lẹ́kún, ẹ fẹ́ pa ẹbí kan lẹ́kún. Ẹ̀yin náà mọ̀. Ẹ̀yin náà mọ̀ wípé ọmọ yín kò ní nǹkan tó lè fi sọkọ ìyàwó. Ẹ mọ̀ wípé obìnrin inú ẹ̀ ti jẹ́ èsì sóòótọ́. Ẹ mọ̀ pa aláìsàn ni ẹ sọ fẹ́nikẹ́ni. Ohun tẹ́yin wò ni wípé kó sáà ti bímọ kẹ́ ẹ rọ́mọ gbéjú. Ayé ò lọ bẹ́ẹ̀ yẹn o. Ayé ò lọ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ ká kiri rere wa bẹnu. Ẹ jẹ́ ká ṣe ohun bí ó ti tọ́ àbí bí ó ti yẹ. Ẹ fi àwọn ọmọ yìí lẹ̀ kí wọ́n ní ìbápàdé pẹ̀lú Kristi fúnra wọn. Ẹ má sọ wọ́n ní àpàpàǹdodo di ọ̀gá lórí àwọn
àgùntàn Ọlọ́run àbí àwọn nǹkan míì àbí àwọn iṣẹ́ míì ká kàn gbé fò ọwọ́ tá a fi ń pọ́n ìyàwó ilé tá a fi ń pọ́n ọkọ ilé. Ọlọ́run nìkan la lè fún nínú ìpọ́nlé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí aya mi, onígbá ni, aláwo ni. Àwa náà sì mọ̀ wípé ká fọ̀rọ̀ sẹ́nu ká dákẹ́ ni. Kò ṣeé sọ, ìṣó inú ẹ̀kú ni. Àwa náà mọ̀ wípé mọ́mì iná ni wọ́n. Wọ́n à ṣe nánu sí. Ṣùgbọ́n tẹ́ ń sọ kò jẹ́ káwọn èèyàn kán lè sọ̀rọ̀ ni wọ́n ń dún wọn sì lè dún jáde náà. Ará, má bẹ Ọlọ́run pé Olúwa má jẹ́ a ṣẹ̀ṣẹ̀ gbé, má jẹ́ a ṣìwàwù. Àwọn ènìyàn náà ń béèrè pé ká jọba lórí wọn ní tòótọ́ ṣùgbọ́n ẹ jẹ́ a sọ fún wọn wípé ẹ wò ó, lóòótọ́ lẹ fẹ́ ọba, lóòótọ́ lẹ fẹ́ ìjọba, lóòótọ́ lẹ fẹ́ kí iṣẹ́ mi tẹ̀síwájú ṣùgbọ́n àwọn tẹ́ ń wí wọn tí ì ní ìkọlà àyà, wọn tí ì ní ìbápàdé. Ẹ máa gbàdúrà fún wọn títí tẹ́ ó fi gbàdúrà fún wọn tí wọ́n fi ní ìbápàdé. Ẹ jẹ́ ká fojú sọ́nà fáwọn ẹlòmíì. Má wò wípé ọjọ́ ọ̀la tó fẹ́ jẹ ni. Má wò wípé n tó fẹ́ mú wá ló jẹ́ oúnjẹ ìfẹ̀yìntì fún ọ. Ẹ jẹ́ ká ṣe nǹkan bí ó ti yẹ kó rí. Ká ṣe bó ti yẹ kó lè bá rí bó ṣe yẹ kó rí. Ọlọ́run yóò gbà wá. Oore ọ̀fẹ́ Kristi. Ẹ̀yin Abimélékì náà tí ẹ ń lo ìpè bàbá ti ìyá tí ẹ̀gbọ́n tẹ́ ń lò láti fi kéde. Èmi wòye wípé ẹ bá tètè sọ fún Ọlọ́run pé kó jọ̀ọ́ kó gbà yín. Lóòótọ́ ẹ fi lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà ẹ pinnu wípé wò ó títí tí wọ́n fi ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Mi ò ní ṣe tí ó pè mí sí. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín o. Oṣù tá a wọ̀, oṣù ayọ̀ ni. Jésù, Yorùbá ní ìka tó bá tọ́ símú la fi ń romú. Olúwa, gbogbo ipò tí ò tọ́ sí wa, ibi tí ò tọ́ sí wa tá a ti gbéra wa sí, ṣùgbọ́n ó ń mì wá, ọrùn ń wọ̀ wá, ṣùgbọ́n a sọ wípé a gbé lágbè yìí. Ọlọ́run oore ọ̀fẹ́ tá a fi ń pa ìdíwọ́ ti sápá kan, tá a ń dúró de ìfihàn àti ìbápàdé Ọlọ́run. Olúwa ẹ fi fún wa. Má jẹ́ a ṣẹrù gbé, má jẹ́ a ṣìwàwù, má jẹ́ a sìnrìn Ọlọ́run, má jẹ́ a jẹ̀bi nígbẹ̀yìn. Kẹ́ ẹ ràn wá lọ́wọ́ títí ayé. Kí oore ọ̀fẹ́ yín kó máa pọ̀ sí fún wa. Ọlọ́run a gbéga nítorí pé ti gbọ́. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín.